mo kí gbogbo àwa olólùfẹ́ Yetunde Barnabas pé báwo ni iyemoja leléyìí òun ló wà lójú ìwòran wa yìí. Ẹ̀yin tẹ́ ẹ ti wo apá kìíní báwo ni lọ́dọ̀ yín o, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín comment section kí lẹ́yìn retí ní apá kejì sinimá Yemoja. Àwa tá àti ìwò ẹ tara ṣàṣà lọ sí Yetunde Barnabas TV ìgbìyànjú lórí ìkànnì YouTube ìbẹ̀lẹ̀ ti jẹ́ ká wo ká jọ gbé yẹ̀wò bó ṣe ń lọ lórí ìkànnì yìí. Yemoja sinimá yìí ó ládùn gbẹ́gbọ́n kan sí. Ẹ mọ̀ pé Yetunde Barnabas kì í bá wọn hèèrà tí ò lọ́mọ nínú, bẹ́ẹ̀ ni o gbogbo iṣẹ́ tó bá dẹ̀ ṣe pátápátá ló máa ń dọ́ṣọ̀, gbogbo àwọn iṣẹ́ yẹn ló máa ń mú ọgbọ́n wá. Nínú Yemoja arítútọ̀pá ń bẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Tó bá jẹ́ ẹ̀yin lẹ wà nírú àwọn situation báyìí kí lẹ̀yin tiẹ̀ máa ṣe gan àbí kí lẹ̀yin expect ní apá kejì sinimá Yemoja. Ẹ jẹ́ kí n rọ́wọ́ yín comment section tẹ́yìn bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì YouTube yìí. Ẹ má gbàgbé bá tẹ subscription button, ẹ tẹ likes, kẹ́ẹ̀dẹ̀ comment ibo lẹ̀yin ti ń wò, ibo lẹ ti wò àbẹ́yìn ò tiẹ̀ tí ì wò ni. Ẹ jẹ́ ká rọ́wọ́ yín ní comment section nígbà tí a ń retí apá kejì Yemoja. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ kó jáde lọ́sẹ̀ tá a wà yìí o. Tẹ́yìn bá wá retí apá kejì Yemoja ẹ kọ part 2 so that tó bá ti ń jáde ẹ̀yin lẹ máa jẹ́ ní àkọ́kọ́ tí ẹ máa kọ́kọ́ láǹfààní láti wo Yemoja part 2 látọwọ́ Yetunde Barnabas. Ẹ wo bó ṣe ń lọ.